Eko le mi wa mi o gbe na yo se mi de gbe ni gboro mi gbe ni gangan ṣugbọn mi o mo pe eyan ku nibe emi o de mo boya o jule wakili abi won jule enikan kan temi kan mo ni pe ninu permission ta wa ti gba lori wakili awon eyan to ti ku nipase wakili ni gbogbo barapa mejeje ta ti gba information en ton to ti pa lori pe kan be kidnap won kelomi resist kidnap kan pa o kere ju laarin bi odun meta seyin se abi to 25 lori wakili de ri yen o ise ran ri on pretend ni o and awon ransom to gba awon ti wakili ti gba ransom lowo e ni barapa ati oke ogun won de less than 100 ko de si Fulani to ni malu to wakili bo se gba ransom yen lo fi ra malu kun malu ani bi ti wakili wa gbe awon operation boss MG won ti load moto bi 12 won fe wall be kon lo gbe won ri be o wa ya mi lenu ti commissioner of police of your state wan portray bi innocent person be ntare o ya bayo and kate ma ti wa so to ti se ti pe le ba wo awon villages to wa ni ayete igangan ati gbora ninu awon abule to wa meta awon eyan won awon yoruba n gbe tonda oko about 80 to 85 villages not isako loko to le dako mo awon to de wa nbe yen ege ni won ma nse ju ege no bi make owo won ti so ti le won ko loko ni ijerin ni abule kajola awon to n da oko lowo to wa loko awon omo wakili won de lo ba won sa won ni ada won rescue won wa si gboro lati wa treat won ni ni ijefa ni ayete iyeje ni ayete arabirin kan o ta ege moto kan 320,000 awon wakili de lo ka won rape e won de gba 320 yen oba ayete wa pe o wa pe awon omo to wa meyin o pe awon omo to wa meyin to je to mo pa wakili to mo pelu wakili kan ma se buruku yen pe kilo ye te ti lo rape omo lohun te ti gba 320 e ba dawo yen pada won wa na o ma dawo yen pada nigba to di jo Friday won na o da pada mo won ni ki kabiyesi se kan to ba be se seriki gangan to kan pariwo iyen kan wa n gboro iyen kan se alabara alarobo ni wakili gangan ni kingpin ni kidnappers and killing maiming and raping in that area o si oba to wa ni barapa ti o beru wakili o de ni ogun bi aro ni but gbogbo sori ti olopa n so yen won so nitori pe ijoba Fulani la n se lowo ni then so gbo le ni pe 2 AM eyan merin na pa ni idiyan village eyan merin na lo pa loru eni abu omo wakili òun ló lead operation yẹn èèyàn mẹrin lọ pa wọn ṣá wọn pa ni ògùn ṣègbọn lọ fi pa wọn wọn ṣe ń sin òkú wọn lọwọ ìjọba tó wà lẹ yìí wọn ò fẹ lera mọ àwọn ìran wọn tó ń ṣèwà àbàjẹ ọlọpàá ní ráì láti sọ nǹkan tó bá wù kò dẹ sí ẹnìkan tó bí pàrẹ tó gbé lọ sí kọ̀ọ̀kan tó jẹ́ Fulani tó jẹ́ níbẹ̀ yẹn rí wọn mú wọn ni àwọn ọmọ yẹn bẹ̀rẹ̀ àwọn ọmọ yẹn ló lọ kó lọ hand over wakili fún wọn lọ́wọ́ bí hand over àwọn mẹ́ta tó jẹ́ suspect fún wọn nígbà tí èèyàn bá gbé criminal wá fún yín ẹ̀ detain wọn ẹ wá ní àwọn criminal yẹn ẹ wá sọ wọn di innocent ẹ wá mú ẹni tó hand over criminal fún yín ẹ wá sọ di criminal àwọn ìwà yìí ń jẹ́ nǹkan tó ń bomi tútù sí wa lọ́kàn ní gbogbo ilẹ̀ Yorùbá ṣàṣà ni DPO tí OPC òun assist àwa wò pé sáwọn ọlọ́pàá tá assist ló sọ̀rọ̀ báyìí ni pé ọlọ́pàá ò ní ráì láti detain èèyàn tó bá suspect yẹn but statement tí àwọn Oyo State Police Command wọ́n issue lánàá yẹn kò dára rárá fún àwọn forces tó bá fẹ́ reduce criminal nínú society àwọn forces tó bá fẹ́ encourage aráàlú láti bá wọn ṣiṣẹ́ ẹ bá wo statement yẹn that statement will encourage more criminals in our country. Statement yẹn ó máa jẹ́ kí àwọn criminals ní confidence pé àwọn ọlọ́pàá ṣiṣẹ́ ìdí wọn tá a bá fẹ́ apprend criminal anything can happen and gẹ́gẹ́ bí nǹkan tá à ń gbọ́ ní àárọ̀ yìí lórí nǹkan tó àwọn ọmọ tó lọ sí operation yẹn wọ́n ní àwọn ọmọ wakili tó wà lórí igi tó da ìbọn bo àwọn OPC tó wọ ìlú yẹn wọ́n ní wọ́n lé ní 200 gbogbo àwọn ọba tó wà ní barapa ló mọ wakili pé criminal ni gbogbo àwọn ọba tó wà ní barapa ló mọ pé ibi tí wakili bá wà ẹnìkan ò gbọdọ̀ débẹ̀ á fẹ̀jẹ̀wẹ̀ ni.